سورة الضحى. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. والضحى. Mo fi ìyálẹ̀ta búra. والليل إذا سجى. Mo sì tún búra pẹ̀lú alẹ́ nígbà tí ó bá dúdú. ما ودعك ربك وما قلى. Olúwa rẹ kò bí ọ jù sílẹ̀, kò sì kórìíra rẹ. وللآخرة خير لك من الأولى. Àti pé dájúdájú ọ̀run lóore fún ọ ju ayé lọ. ولسوف يعطيك ربك فترضى. Àti pé dájúdájú Olúwa rẹ yóò fún ọ ní oore tí ó sì yọ́nú. ألم يجدك يتيما فآوى. Ṣé kò rí ọ ní ọmọ òrukàn ni, ó sì fún ọ ní ibùgbé. ووجدك ضالا فهدى. Ó sì rí ọ ní aláìmọ̀nà, ó sì fi ọ̀nà mọ̀ ọ́. ووجدك عائلا فأغنى. Ó rí ọ ní aláìní, ó sì rọ̀ ọ́ lọ́rọ̀. فأما اليتيم فلا تقهر. Nítorí náà, ní ti ọmọ òrukàn, má ṣe jẹ gàba lé e lórí. وأما السائل فلا تنهر. Ní ti alágbe, má ṣe jágbe mọ́ ọ. وأما بنعمة ربك فحدث. Ní ti ìdẹ̀ra Olúwa rẹ, sọ ọ́ jáde.